Obìnrin ẹni ọdún méjìdínlógún kan Loretta Akome ló ti ń ṣẹ́jú pẹ́ lákàtà ọlọ́pàá báyìí fún ẹ̀sùn wípé ó ra ọmọdé ọmọ ọdún mẹ́ta lówó mílíọ̀nù $2 ní ìpínlẹ̀ Delta. Iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Delta sọ wípé lótìítọ́ ni òun ti fi gbòòrò òfin gbé obìnrin ọ̀hún tí àwọn sì ti dóòlà ọmọdékùnrin náà. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá sọ wípé àwọn ọlọ́pàá dóòlà ọmọ náà lọ́jọ́ Ìṣẹ́gun ọjọ́ 1 oṣù kẹwàá ọdún tí a wà yìí. Ó tẹ̀síwájú wípé lásìkò tí àwọn ọlọ́pàá tí wọ́n ń ṣe ìpàráàrò ni wọ́n ní àǹfààní láti ṣe àṣeyọrí náà. Ó jẹ́ kí ó di mímọ̀ nínú ìtẹ̀síwájú ọ̀rọ̀ rẹ̀ wípé oníkẹ̀kẹ́ márúwá kan tí wọn kò fi orúkọ rẹ̀ léde ló wá sí àgọ́ ọlọ́pàá Ekpan tó sì fi ọ̀rọ̀ náà tó àwọn létí wípé nígbà tí òun wà lẹ́nu iṣẹ́ òòjọ́ òun ní àwọn obìnrin 4 kan ni wọ́n dá òun dúró tí wọ́n sì wọ márúwá òun, ṣùgbọ́n nígbà tí àwọn yóò dé ìkóríta ẹ̀fúnrún ní 2 lára àwọn ènìyàn náà ni wọ́n bọ́lẹ̀ tó sì jẹ́ wípé ó wá ṣẹ́kù àwọn 2 nínú ọkọ̀ òun. Ní àwọn obìnrin tó bọ́lẹ̀ yìí bá nawọ́ ọmọdé ọ̀hún ni wọ́n bá nawọ́ rẹ̀ sí àwọn 2 tó ṣẹ́kù nínú kẹ̀kẹ́ òun tí òun sì gbọ́ tí ọ̀kan lára wọn sọ wípé àwọn yóò tó san owó tí ó ṣẹ́kù. Ní báyìí wọ́n jẹ́ kí ó di mímọ̀ wípé arábìnrin ọ̀hún ni ó ti ń kà bòròbòrò ní ilé-iṣẹ́ ọlọ́pàá látàrí bó ṣe sọ wípé ní ilé ìgbẹ̀bí ti ìbílẹ̀ kan ní òun ti ra ọmọ náà tí ṣe ilé kan eléyìí tí wọ́n kó àwọn ọmọbìnrin léńjeléńje pamọ́ sí tí wọn yóò sì máa wá àwọn ọkùnrin tí yóò bá wọn lò pọ̀ títí wọn yóò fi lóyún tí wọ́n bá sì bí ọmọ inú wọn náà ni wọn yóò bẹ̀rẹ̀ sí gbé àwọn ọmọ náà tà fún àwọn ènìyàn tí ó bá nílò ọmọ. Àfúrásì náà tún jẹ́ kí ó di mímọ̀ wípé wọ́n fún òun ní oògùn kan eléyìí tí yóò máa mú kí inú òun kí ó tóbi, léyìí tó jẹ́ wípé lẹ́yìn tí ẹni tí ó lóyún náà bá bí ọmọ náà tán ni òun yóò gba ọmọ òun láti pè rọ́rọ́ gẹ́gẹ́ bí ẹni tí ó bímọ. DPO Aliyu Shaba àti àwọn mìíràn ni wọ́n ti wá ṣe bẹ́ẹ̀ kórajọpọ̀ lọ sí ilé arábìnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Gloria tó jẹ́ agbódegbà láàrin arábìnrin ọ̀hún àti ilé ìwòsàn ìbílẹ̀ náà, tí wọ́n sì sọ wípé ìgbìyànjú ó tún tẹ̀síwájú gẹ́gẹ́ bí àwọn ti ṣe fi àwọn ọ̀pọ̀lọpọ̀ àfúrásì sí àkàtà wọn nínú àwọn tí wọ́n lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ gbígbé ọmọ